Ẹ̀yin tèmi báwo ni ṣé dáadáa lẹ wà? Ṣó ń dùn, ṣó ń dán? Báwo ni gbogbo nǹkan? Ẹ kú ojúmọ́, báwo ni iṣẹ́? Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ máa rí fídíò yìí, ẹ bá mi share. Ẹ bá mi share kó go viral náà. Nǹkan tí èèyàn bá rí ní online, wọ́n máa ń fẹnu sí. Èèyàn dẹ̀ ní free speech. Mo wo fídíò kan lọ́dọ̀ VDM láàárọ̀ yìí. Ibi tí bàbá kan ti sọ pé òun ọmọ bàbá Tinubu. Mo fẹ́ kí ẹ bá mi share fídíò yìí dọ́dọ̀ bàbá yẹn. Àwọn nǹkan tí ò mọ̀ tó yẹ kó mọ̀ léèní. Sir, ọmọ Tinubu pọ̀ tẹ́ ẹ bá mọ̀. Ọmọ bàbá Tinubu ó pọ̀. Gbogbo Nàìjíríà pátápátá ọmọ Tinubu ni torí òun ló ń control wa. Tinubu ò lórí gbogbo àwa ọmọ ẹ̀ tán. Èmi tó ń wo bí gan ọmọ Tinubu ni mí. Bàbá Tinubu ọmọ ẹni mi tó bá mọ̀. Orí ló gbé mi dé ibi tí mo wà yìí. Ẹ tí mọ̀ mí léèní sí bàbá nípa ọ̀rọ̀ bọ̀bọ́ tó sọ pé òun ọmọ yín lẹ fi mọ̀ mí. Èmi ni ọmọ yín. Ọmọ yín náà ni mí. Ìgbà tí gbogbo èèyàn ti ń claim pé òun ọmọ Tinubu, èmi náà ọmọ Tinubu ni mí. Bàbá Tinubu, ọmọ yín kan tẹ́ ẹ tí rí. Òun náà ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ n padà sórí arákùnrin tó sọ pé òun bàbá Tinubu. Arákùnrin, wà á pẹ́ o. Mi ò rí time tí bàbá Tinubu máa ní tó lè yọ̀ǹda fi bẹ́ẹ̀ lọ ṣe DNA. Tó máa fi gbà pé ọmọ òun ló jẹ́. And then kí ló ń wò láti ọdún gbọ́rọ́gbọ́ títí wá di time tó ṣẹ̀ fi wà lórí oyè. Tó ṣẹ̀ wá rí pé ìwọ ọmọ Tinubu. O rí pé o sì ń long row. O máa pẹ́ o. Mo wo picture ìwọ àti ọmọ Tinubu yìí, ẹ jọra ṣùgbọ́n báwo la ṣe máa ṣe DNA báyìí? Báwo la ṣe máa rí bàbá Tinubu tó máa ṣe DNA? Ẹ̀yin kankan wá ẹ kàn fẹ́ máa trend. Ẹ fẹ́ máa trend. Ẹ fẹ́ trend. Níbo? Níbo síbo? Kí ló ń wò? Látọdún kìíní, kejì, kẹta, kẹrin, karùn-ún, kẹfà, keje, kẹsàn-án, kẹwàá títí wá fi dé bó ṣe dé yìí. Arákùnrin, àwọn ọmọ Tinubu náà pọ̀ tó máa ṣe DNA fún. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ dé bẹ̀ báyìí. Boya ká dẹ̀ lọ opportunity ẹ náà ká fi dé ọ̀dọ̀ bàbá Tinubu. Wà á wà okay. Níbo lo sùn sí? Ṣé ìyá ẹ tó ṣẹ̀ sọ pé ìwọ ọmọ Tinubu ò ṣẹ̀ jí? Ó ṣẹ̀ jí. Ẹ kàn fẹ́ máa trend. Tẹ bá ti rí ọ̀nà kékeré kan báyìí, ẹ fẹ́ trend. Tọ́wọ́ bàbá Tinubu bá bà ẹ́, o ò ní sọ orí ẹ mọ́. Níbo ọ̀nà wo báwo la ṣe fẹ́ rí bàbá Tinubu tó máa ṣe DNA fún un? Time wo ló ní tó máa yọ díẹ̀ bẹ́ẹ̀ tó máa fi bẹ́ẹ̀ ṣe DNA? Nígbà kan ẹnìkan sọ pé òun àti Mercy Johnson pé ìyá kan ló bọ̀ wọ́n àti mi pé òun ni ìyá Mercy Johnson o. Òun ni ìyá Mercy Johnson bọ́n ṣe drag Mercy Johnson gbà yẹn nìyẹn pé òun ni ìyá Mercy Johnson. Ṣé ẹ máa sórí ibú báyìí? Ọlọ́run. Ọlọ́run ní sùúrù lọ́run. Bí yẹn ṣe wọ́n ṣe fa Mercy Johnson gbà yẹn wọ́n drag ẹ̀ pé ìyá ẹ̀ ó wà ní kíní. Olórí ibú lọ̀pọ̀lọpọ̀ yín. Arákùnrin, wá bàbá ẹ síwájú ò tí mọ bàbá ẹ. Tó bá dẹ̀rẹ́ ni sí bàbá ẹ, máa bọ̀. A máa add ẹ mọ́ orúkọ Ọ̀rọ̀jùgbọ́n. Máa bọ̀. A máa add ẹ mọ́ orúkọ bàbá mi tó bá rí bàbá. Bàbá Tinubu kò ń ṣe bàbá ẹ, wá bàbá síwájú. Tó bá dẹ̀ rí bàbá, máa bọ̀ ń bí. A ti pé lọ́dọ̀ bàbá wa. A gbà ẹ sí family name. A máa fi ẹ síbi kan bẹ̀. Máa bọ̀ ń bí. Àwọn oníranù, ẹ jẹ́ ẹ bá ń share, ẹ bá ń like. Ó ń wá bàbá ẹ kò tí rí o ẹjọ́. À ń wá èèyàn tá a máa fi kún ẹbí. Àwọn family name tó yẹ kó wà ń bẹ̀ yẹn wọ́n tí pé ó kun mélòó kan.
máa bọ̀ ká fi ẹkún tọ̀dọ̀ wá. Ẹ jọ̀ọ́ ẹ bá ń share, ẹ bá ń like. Ire o, àwọn ní bàbá àsọnù, àwọn tó ń wá bàbá àsọnù.